kí ọ bí ológun ẹrú wọn kí ọ bí oníwọn fàágbọn òkè tí rí mọ wọn jangandan jangandan olódùn mẹrẹ arímọrọ òjì ọrún ìwọ náà ní ọrọ gọjígò ìwọ náà ní ọba àwọn ọba ìwọ náà ní láò ọba mi tó fọlá. Tó lóyún ara rẹ̀ tó gbẹ̀bí ara rẹ̀ tó sọ́ra rẹ̀ lórúkọ àgbàlagbà oyè ó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ ẹbálámù ó sọ̀rọ̀ bí ènìyàn ẹbọra jẹgbẹ̀ni tí táìwò ń wárí fún ìwọ náà ní ìwọ náà ní èmi ni nínú èmi ni ọ̀rọ̀ gọjímọ̀ arán ní ìbániṣẹ́ ìwọ náà ní ọlọ́run apèrà mi ọ̀gbẹ́ni kan gẹ́rẹ́ nìkan sílẹ̀ ọ̀pá kan jí kan ọba tí fọba jẹ ọba tí rọba lóye ẹ̀mí ọlọ́run sí iwájú mi ìmọ̀ lọ́dí lọ́sàn-án ààbò mi lọ́gànjọ́ òru ẹ̀mí ọlọ́run sí iwájú mi bá gbọ́wọ́ ẹ̀mẹ́jèèjì sókè tún jẹ́ àjọ sọ wípé ẹ̀yin lẹ́ ṣe yìí sọ̀rọ̀ sókè ẹ̀yin lè ṣe yóò ayérayé ọlọ́run ìyanu ẹ̀yin lè ṣe yóò atótó arẹ́rì òdi ọrún kùtùkùtù ọlọ́bàbà ọ̀rọ̀ gọjígọ̀ ìwọ náà ní jùwọ́sọ́ba àwọn ọba bá ń gbóṣù bá ń káre fún jí àjọ sọ wípé ní gbogbo ọ̀nà ẹ ṣe ẹyin èèyàn wọ̀nyí ẹ sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà ẹ ṣe ó bàbá oní cause láti yìn mọ́mì àti dájú. You have every reason to praise him. Jonathan your subsidy lórí epo. The president removed subsidy. Ayé a máa rọ lóye ni o. Lókùnkùn ìpínsáré kódé kúrò ń bẹ̀. Ṣọ́nà your subsidy kúrò láyé. Has he removed subsidy over your life? Kọ́nà ni ó kéélé ni mo ti ẹ̀fẹ́ ṣèdájọ́ mi. I want to judge today. Lára àwọn ẹlẹ́ṣẹ̀. Of Osinna. Mo fẹ́ pa wọ́n fún ìṣẹ́jú márùn-ún. I want to kill Osinna for 5 minutes. Can you withstand it? Ṣé o lè dúró? Ẹ dá mi lóhùn náà. Jonathan yẹn ti kò sí ẹ̀mọ nǹkan tó ń ṣe rárá ṣé sọ́ọ̀sì ló yẹ kó yẹ alleluia ní gbogbo ọ̀nà ẹ ṣe ó sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà ẹ ṣe ó bàbá alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ o. Bí olódùn márùn ọba tí fọba jẹ ọlọ́run àwọn ọlọ́run ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ohun nínú ohun èdè nínú èdè àṣẹ nínú àṣẹ tún gbọ́wọ́ ẹ méjèèjì sókè ó yá sọ wípé ìsanlá ife mẹ́ ìsanlá ṣínà ìsanlá. Ọba tó dákú tí kò lè gbà ayé náà ló wà o ọba tó lóyún ara rẹ̀ tó gbẹ̀bí ara rẹ̀ tó sọ́ra rẹ̀ lórúkọ ìsanlá ife mẹ́ ìsanlá Jesus ìsanlá. Emi ìbálẹ̀gbẹ̀rún àwọn ok
Okay, well, hallelujah. Amen. Shori nu igi ti e duro si emi oni fe fi taratara like e. You are going to leave your seat. You will dress forward. Egbe igbese kan siwaju. Take a step forward. Tun gbe imi. Another one forward. Tun gbe imi. Another one forward. Tun gbe imi. Another one forward. Mo fe ki ojo ki awon ote e ko sesin lori. I want you to dance on your own. Osha, osha. Eyan ma di mi lowo o. Eyan su seyin tintin. Eni lo seyin lori. Ehn, o ti da beyen. Are you ready now? Emi ba le gberu a fun yi olugbala iju eda ogo olaru oba mi ise gorere ayo yin o ma so thank you.
Omnipresent, omniscience, omni everything. Olorun to no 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 bi owo aso.
action. E wa to lowo won bayi. E wa lo bayi. E wa lo bayi. Pelu iju ati oya orun ya video e lowo o. Dance round your door. Emi akan ma korin. Iko to fe ko lo ko se fun ogo to di ojo eyin to nbo. Hallelujah. Be se ma lo leleyo. Be se ma lo mi ni ke gba rin ijo o. E lo ma gba eyin awon se aye. Fi
Lift up your head. Begin to appreciate him. He's worthy of your praise. Oh, give praise to Holy God. Oh yeah, begin to appreciate him now. I just want to say, Baba. Oh, yes.
Oh,
waju e wi pe ma so pokere ma so pokere ani mi mo papa bayi mi ma so pokere ma so pokere ma so pokere ani mi mo papa bayi mi ma so pokere iwa lore ti olorun wa
I feel like clapping.
wa tun lo so ele fun eyan meje make sure agogo meje o te ba ti wa sele tan ma wa fi sile wa fojoko fun bi iseju melogo wa wa lo so fun eyan meje pe emi la layo tan wi omo jesu ye emi la layo tan wi omo jesu ye Oh, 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 o
your zeal. Itarayin. Attack in your poor. Itarayin is very low. Ekpe owo mejeje so ke. Ti a ba soro nipa ogo e mo nkan to mi ni. Omo mi kan soro nigba ta so ni o lo ngbo so pe Luwa ma se mi lologo ana. Koda keyan logoro kan wa so pe o ti logori. Ah, koda. Ah, koda. Daddy yan bese mo mo do ni aye pada wa fun talika olowo ko rora se. Adura mi soluwa ni gbagbogbo ni pe ka yi pada buruku ko ma se te ba me bi owo mejeji soke pe oruko Jesu ko gbona to ise da mi o eh listen bo se ma mura lele boya lo mo wi pe se gbo yin lo mo mowe mi ba eyin omo lesha da na won soke omo lesha awon je shada awon ndoda awon ekiti danbi eyin teko tabi okuta boya lo mo wi pe awon kan sin o won foju sin o ririn ajo pe o se lagbaja omo lagbaja oh loruko Jesu ogun to so pe bo se lo lo ma bo ogun na ko sofo dan wo kawo sile ami eko le nse abike ami mowe you know mo wa ni London ah mo wa ri awon eyan oluwa ni bisi mo ni sir wo awon wonyi opolopo nu won o le wale mo ki se gbogbo awon to lo lu oyibo ni sorire lohun mo gbo boda mi ko lo awe anti mi ko nbe ni awe common 10 pounds elomi o ni lowo ninu won ikan ni nigba to won oni gbawo le fe wale iyen de ti lo 35 years ni lu oyibo ko si le wale hallelujah to ba wale ki lo nbo wa ba iseda re wa ninu agiju igbagbe o wa ni London lo to sugbon nkan to nje gangan wa ni lu won ko kuro ni Nigeria e gbe owo mejeje soke e pe oruko Jesu ko gbona to wa pe oruko Jesu ni igba kan to oruko Jesu iseda mi o kuro ninu ogun igbagbe amen bo se ma so niyan mi so pe kini erika jesu eliwa o sha ti gbo ti bisi se so in fact gum mi fe wa si se oru eni but ngba ti mo ri poster mi o de ri lady yen ri in fact oko e njogo o na lo ni ka de wa gba adura yi baba e ma se ni o e gbodo se ni e de gbodo mu mi kuro ninu ogun ye lord god almight ah iwe fori ki olohun le Iba
Thank you.
bi se mo pe Jesu lo mu apade ara wa iwo na ma lo ki eyan meta